ama koko ati ise da baba e ma ma gba ti won ran ti won fi lawo mo won lenu nisi ni pe irun o yidi o kaluku o kini inu le ki pelu yawo re gbogbo mi a se ma wa kiun a gbo lenu Sheikh Alimi Foundation President ni ola lagbara Olorun mi yo to wa wa ba wa ke nati ene kankan fun President ni wona ko Bismillahirrahmanirrahim. Yes, so what's in that?